Tí mo lè sọ nípa eégún Olóòlù ni pé ó jẹ́ eégún tó ní ìbẹ̀rù àti òòṣà Ìbàdàn tí gbogbo wa tá ń bẹ̀rù jù nígboro Ìbàdàn bí. Eégún Olóòlù kìí ṣe eégún tí ọmọ èké tàbí obìnrin àgbàlagbà máa ń wò. Torí tó bá jáde, ọjọ́ 4 ló fi ń jáde. Tó bá sì jáde, tí ò bá tí rí yàn pa kò lè wọlé. Tó bá sì jáde, tí ò bá tí rí yàn pa kò lè wọlé. Tó bá sì jáde, tí ò bá tí rí yàn pa kò lè wọlé. Agboolé ibo ni Olóòlù ti jáde nílẹ̀ Ìbàdàn? Òde Ajé ni. Òde Ajé Olóòlù ló ti ń jáde. Ẹ sọ mọ́rọ̀ wípé tó bá jáde tó máa ń pààyàn kó tó wọlé. Ó gbọ́dọ̀ pààyàn kó tó wọlé. Bí ti báwo? Tí ò bá pààyàn kò lè wọlé. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn aláfojúdi kan wà tí wọ́n já láìgbọràn. Torí ńgbà táwa wà ní kéékèèké, táwa wà ní sísí, tí wọ́n bá ti ní àtijọ́ àìsàn Olóòlù làwọn ò ti bóde mọ́. Ṣùgbọ́n ní ìsìn ní gbogbo ìgbà yẹn àwọn kan wà, àwọn tó máa ń forí kó, àwọn tó máa ń forí kó, àwọn tó máa ń forí kó, tó ń forí lùgbàdì Olóòlù, tí wọ́n ń kúkú Olóòlù ni, tí wọ́n ń kúkú Olóòlù ni, tí wọ́n ń kúkú Olóòlù ni. Àlejò tí ò kà sí obìnrin ni o, ọkùnrin lè wò ó, ọkùnrin wò kò sí tí ó ṣe wọ́n. Ṣùgbọ́n obìnrin ò gbọ́dọ̀ ro Olóòlù o. Obìnrin tó bá ro Olóòlù ó fàyè lẹ́nu. Obìnrin tó bá ro Olóòlù ó fàyè lẹ́nu. Obìnrin tó bá ro Olóòlù ó fàyè lẹ́nu. Yóò délé kú ni. Yóò délé kú ni. Yóò délé kú ni. Ó fàyè lẹ́nu. Obìnrin tó bá rí Olóòlù ó fàyè lẹ́nu. Yóò fàyè lẹ́nu nígbà yẹn òun gbà táwa wà ní kékeré o, táwa sì wà ní sísí. Obìnrin tó bá ro Olóòlù ó fàyè lẹ̀. Lásìkò ìgbà tẹ́yìn wà ní sísìn, ṣé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti wáyé tí ó ṣẹlẹ̀ bóbìnrin kú? Tó ń pààyàn. Obìnrin ó ṣẹlẹ̀ dáadáa. Àwọn aláfojúdi náà dẹ̀ máa ń pè. Torí tó bá ti dé ibi tí tó bá kù díẹ̀ tó fẹ́ wọlé tí ò bá tí ì rí iṣẹ́ ṣe, kò ní mú nílù lẹ́yìn mọ́. Torí àwọn onílù ẹ̀ náà máa ń jẹ́ kí wọ́n tètè mọ̀. Àti àjàn kan wà tó jẹ́ pé òun máa ń lu agolo àti ṣẹ̀kẹ̀rẹ̀ níwájú rẹ̀, àwọn ago yẹn tí ó mọ̀ mi àjà yẹn báyìí. Tó bá ti mì ẹni tó bá ti gbọ́ yóò tètè tú dànù tó bá jóbìnrin. Ṣùgbọ́n àwọn aláfojúdi wọn á ní kí ló wà ńbẹ̀. Tó bá dẹ̀ ti kí ló wà ńbẹ̀, tó bá ti nà gbákọ́ sí ọ̀gbọ̀ ọ̀rùn lásán, ọ̀gbọ̀ yẹn yóò dẹ̀rùn náà ni, yóò délé kú ni.